pátá. Ọ̀túnba o Mudashiru o Ọlájídé bàbá mi borí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ilé ló bá wà ní owó dẹ̀yìn kúnlé ló bá wà ní owó dẹ̀dẹ̀. Ìyàrá ló bá wọ̀ kankan lé o. Mo gbọ́ pọ́ ní òun ní sọ́jọ́bì rẹ̀ ló jẹun wá bí àwọn ọmọ rẹ̀ ló pè mí sórí aago. Ọ̀túnba Mudashiru Ọlájídé Ògúnmọ̀nà ọmọ tí Ganiyu Ọláníyì Ògúnmọ̀nà Sẹ́ríkì ọ̀bìsára rẹ̀ mọ́. Wàsíù Dámiláre ló ní mọ kí ọkú ọdún. Prince Larry of London yìí náà ní owó bàbá mọ́tò kí ọkọ̀ wà líyá. Àná Wàlíù àǹkọ̀ bàdí àjàbí ọmọ akọ̀ ló pè mọ́ kí ọ́ o. Ó nítorí kò sóhun tóun lè ṣe fún ọ tó pọ̀ jùjú gbogbo ohun tó ti ṣe fóun látọmọ pín ní ṣe. Ó ní bàbá rere ń bàbá tó bí òun lọ ọmọ. Ó nínú rí ọlọ́kan ọ̀rẹ́ ní bámi Mudashiru Ọlájídé. Ṣé ọlá gílítì làwọn fi yan? Ọlá ògòǹgò láti ẹ̀fín jẹ̀ láàtàn. Ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan. Ó ní bí ò bá sọ́lá yín ó bàbá mi bó ni bá ti rí lọ́jọ́ tó ní. Ọ̀túnba Mudashiru o ọmọ olóró lẹ́gúnlé o. Olówó orí èyí olótú Olúwakẹ́mi Ògúnmọ̀nà. Bàbá Wàsíù bàbá Tolú lọ́pẹ́ bàbá Tẹ́ni ọ̀la ṣe ìṣàmọ́dún fún wọn o bàbá mi kékeré wájẹ́ olólẹ̀ yìí pẹ́. Olótú ọmọọba tìlú ṣàlàrẹ̀ mọ́. Ọ̀túnba Mudashiru Ọlájídé ẹ̀yin lọ́mọ olóró. Ọmọ olóró lẹ́gúnlé o. Àfọ̀tàmọ̀dì ni ọkọ̀gùn wo tó wọ̀lú ẹ̀yìn lọ́mọ nígbò mọ̀dẹ̀mọ̀dẹ̀ ọmọ onígbò mọ̀wọ̀. Ọ̀túnba Mudashiru o ẹ̀yin lọ́mọ olúwa sápè. Ọmọ àgbàgbà gbọ́rọ̀gọ̀ ọmọ lóríta márùn kẹfà ní búùsì. Ọmọ lóríta rèdègbẹ̀yìn níta gbangba lé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ ẹrú gbà ọmọ dìwọ̀ fárùn dànù. Ọmọ funfun nákùrọ̀ ọmọ olúwa àgbààgbà o. Ọmọ àtètè délùú rẹ̀ nẹ̀tàn. Ọmọ sáwọn pírípóríkì ẹsẹ̀ ní ọ́nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ olúmọ̀gùn àyáyò níyàn nínú ilé bàbá rẹ̀. Ọ̀túnba o bámi Mudashiru Ọlájídé o. Ọmọ àgókò àṣà ni ọmọ ara fún ìjòyè o. Ọ̀tẹ̀tẹ̀ ni ọmọ àríkòyè lọ́nà. Ìwọ lọmọ olóró lẹ́gúnlé o. Ọmọ òròkan Òṣogbo òjò. Ilé ọmọ òròkan Òṣogbo alára tútù mẹ́rẹ̀mẹ́rẹ̀. Ìwọ lọmọ pín alẹ́ òjìlẹ̀ òjọ̀gọ̀ràn ọmọ pẹ̀lẹ́gẹ̀ súnbẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ní kò sọ́ọ̀gùn. Ọbẹ̀ kan ṣoṣo tí ń bẹ nínú ilé Yorùbá. Ilé ọmọ nígbò mọ̀dẹ́mọ̀dẹ́ ọmọ onígbò mọ̀wọ̀. Ọmọ onígbòkun àjòjì òwúrọ̀ ọwọ́. Àjòjì tó bá wọ́ gbòòrò tó wọ́ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀ra lé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ dúdú lé ọmọ bẹ̀sẹ̀ lọ́jọ́ sí. Pupa tó mọ bẹ̀sẹ̀ òkúkú sí nílé. Ìwọ lọmọ mo rẹ́yẹ tán mọ́mọ́ róko. Mo róko tún ẹyẹ sí ti lọ. Ọmọ tún bẹ nílé wọn ò rọbẹ. Ọbẹ̀ tí ń bẹ nínú ilé ọkọ mọ̀mọ́ pọ́n nínú ilé àwọn bàbá rẹ̀. Bámi Ọ̀túnba Mudashiru Ọlájídé. Mo lẹ́yìn òmọ̀mọ̀ ní fọwọ́ òsì júwe ilé bàbá tó bí lọ́mọ púpọ̀ nìkan ìyẹn nínú oṣù. Ọdún èyí tẹ́sẹ̀ lọ́jọ́ tó di oníjà ṣe mọ́. Ọlájídé o olótú ọmọọba tìlú ṣàràrẹ̀ mọ́ o. Mo lọ́lọ́run ọba mi ò nípa yín lẹ́kùn o. Ẹ̀sìn ìfọ́dún èyí ṣàṣe mọ́. Àbùdí tó lókun àbùdí tó lọ ṣàkó sásàmúra òpẹ́rí. Mo lápòyún ọmọọmọ nígbẹ̀nígbà kankan. Bámi Mudashiru Ọlájídé Ògúnmọ̀nà. Àlékún owó àlékún ọmọ àlékún àlàáfíà tí ṣe bá lè ọ̀rọ̀ pátá ní òkè.